Yes, so now welcome back. We still continue with the thing what we do here. We want to talk about our stomach and with the picture we say we watch before. So Papa, continue with this. Yes, looking at the picture by your right, by the right of your screen, you see that will look like being a stomach. At the top of it, there is a tube into it. That tube, as I said earlier, is a gullet, and medically you call it the esophagus. Now, where this tube enters the stomach, we mentioned last week, there is a valve. A valve, which is an English term, is a device that allows movement in only one direction. It could be gas, it could be liquid. So if that gas is weak, then there is what we call regurgitation. That is, the content of the stomach will go back to the esophagus and can even that is the force starting from top. Now, Papa, yes, that English is sweet me, but help me use Yoruba. Make esophagus kini yen use wa eyan wa tun wa ma bi pada se bibi ni abi o n gunfe. Ó yàtọ̀ sí pé èèyàn ń gùnfẹ̀. Tá bá gùnfẹ̀, amọ̀gbà tó fẹ́ wá, a sì lè ṣe, a sì lè tún dalẹ́kun. Ṣùgbọ́n eléyìí nǹkan kan wà tí Ọlọ́run ti fi síbẹ̀ tó dá wa níbi tí okùn tó so ọ̀nà ọ̀fun pọ̀ mọ́ inú tí à ń jẹun sí yẹn, ó ní nǹkan kan tí ò kì í jẹ́ kí oúnjẹ ó padà sókè. Ṣùgbọ́n tí nǹkan tí ò kì í jẹ́ kí oúnjẹ ó padà sókè yìí tó bá kù díẹ̀ tí ó ṣe oúnjẹ á gba tibẹ̀ padà sókè. Tá bá jẹun tàbí tá bá mú mi kò yẹ kó tún padà. Eléyìí ni àkọ́kọ́ tá bá mú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ látòkè. Ẹlòmíì ní pé àyà ń ta òun. Ṣé rí okùn tó so ọ̀nà ọ̀fun mọ́ ti inú yẹn? Bẹ́ẹ̀ ni, bí ó ṣe rí ó yàtọ̀ sí bí inú ṣe rí. Àpèjúwe kékeré tí mo lè ṣe ni pé ẹ̀rọ amúnútutù tá máa ní ní yàrá bí irú ibi tá a wà yìí àti ibi tí ò sí, ẹni tó bá wọ ibì kan tó gbóná tí ó wọ ibi tó tutù yẹn wọn ò bára wọn mu. Eléyìí èròjà tó wà nínú okùn tó so ọ̀nà ọ̀fun mọ́ lẹ́yìn nǹkan tó wà ńbẹ̀ ó yàtọ̀ sí ti inú. Tí ohun tó bá wà nínú tó bá wá sókè àwọn mú àyàtàyàn torí pé kì í ṣe àyè ẹnìyẹn. Ìyẹn làkọ́kọ́. Ìkejì, inú yẹn gangan oríṣiríṣi ìpele ni. It comes in layers. You have the outer layer, you have the inner layer, which is the muscle. Then you have the inside, which is very, very thin. That thin layer, if it is torn or if it is eroded, àwọn nǹkan kan wà, irú àwọn tó ń fẹ́ ṣe para wọn tó bá mu oògùn olóró bí poison yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn oògùn kan tún wà a lè dárúkọ ẹ̀ torí nǹkan tó dára ni. A sọ díẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá bí aspirin, bí docid, bí fensic, bí daga, bí dagaquin, gbogbo àwọn yẹn ló jẹ́ pé àwọ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ tó wà nínú àwọn oògùn yìí wọ́n lè yọ, wọ́n lè jẹ́ kó yòrò. Tó bá ti jẹ́ kó yòrò, inú ara inú yẹn á wá di pé ó tú síta, jẹ́ pé oúnjẹ tá wá jẹ á máa tàyàn nínú. Ìyẹn ni ìbẹ̀rẹ̀ èyí tá à ń pè ní egbò inú, ulcer. That is, if the inner layer of the stomach is eroded by some of the drugs that I've mentioned, then there is exposed wall of the stomach, which is not supposed to be in contact with what we drink or eat, and that is the beginning of ulcer. Jẹ́ kí n béèrè kan wà tó ń gbé mi ní ọkàn. Nígbà míì èèyàn lè sùn, ó ti lè jẹun bí aago 7 mẹ́jọ kó sùn tí àtàyàn á wá padà wá pa lórí látọjú òun. Ṣebí inú ló ti wá, kí ló farú eléyìí? Nǹkan méjì ló lè farú eléyìí tó wọ́pọ̀. Àkọ́kọ́ lèyí tí mo ti mẹ́nu bà yẹn, ohun tí ó dènà pé kí oúnjẹ, omi àbí gbogbo ẹ̀ kó mọ́ lè lọ sókè, ìyẹn ìkíní. Ìkejì, àwọn ọmọdé ló máa ń ṣe, ṣùgbọ́n ó ń ṣe àwọn ọ̀mùtí tó bá jẹun jù. Ṣé mo sọ lẹ́ǹkan pé inú yẹn ó ní agbára láti fẹ̀
ju pé nǹkan tó wá síbí pọ̀ nǹkan tó wá síbí pọ̀ àwọn míì wà tó jẹ́ pé wọ́n mọ mo yó wọn yóò dà fún yín wọn ò mọ ìgbà tó yẹ kán dánu dúró ẹ fún mi nígò kan sí ẹ jẹ́ kí n mu eléyìí sí mo sì lè jẹ eléyìí tó bá di pé ó pọ̀ jù nígbà tí èèyàn bá sùn pàtàkì jùlọ tí ò bá lo ìrọ̀rí tá à ń pè ní pílò ibi orí yẹn á lọ sísàlẹ̀ ikùn tó sì ti fẹ̀ tí ẹrù ti pọ̀ jù ń bẹ̀ ó lè wá sí àyà ní olóyìnbó they call it regurgitation eléyìí lè ṣẹlẹ̀ mo sì sọ fẹ́rẹ́ lẹ́ǹkan àwọn nǹkan tó wà nínú yẹn kò yẹ kó bá ti àyà kò yẹ kó bá tó bá di pé ó débẹ̀ àwọn èròjà kan wà nínú tó bá dé ibi ti àyà yẹn ó máa ń tà yàn láyà. ó dà a rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn kan á ní inú ń ta àwọn ni ẹlòmíà ní inú ń kan òun ni kí ni ìyàtọ̀ tó wà nínú pé inú ń tààyàn ẹ ti sọ lẹ́ẹ̀kan nìkan bóyá ó ti ṣí léyà kan wà lọ́ ń tààyàn ṣùgbọ́n ní kíkan yẹn wá dàbẹ̀ pé bóyá egungun wà bí àbí bóyá wọ́n kó òkúta síbẹ̀ ni àwọn á ní inú ń kan àwọn ṣé apá òkè yẹn náà ni. gbogbo ibi ni inú ti lè kan èèyàn kì í ṣe apá òkè yẹn nìkan irú èyí tí mo sọ yẹn ó lè jẹ́ àyà níbí yìí ibi tí mo fọwọ́ sí yìí inú ò débẹ̀ inú wà nísàlẹ̀ tí nǹkan tó wà ní inú yẹn tó bá wá sí àyà ó lè tààyàn láyà ṣe rí ọ̀rọ̀ ó já sí bí àwọn èèyàn ṣe lò inú ń kan mí ó ń ta mí fún èèyàn méjì tó ń ṣàpèjúwe nǹkan kan náà ó lè jẹ́ nǹkan kan náà náà ń sọ ṣùgbọ́n mo sọ fẹ́rẹ́ náà ní ọ̀sẹ̀ tó kọjá pé tí a bá sọ pé inú ń dùn yàn ọ̀rọ̀ míì tún nìyẹn ó ń dùn mí ó ń ta mí ó ń ro mí ó ń kan mí tí dókítà tàbí oníṣègùn ìlera tó bá wò ó a máa ń fọwọ́ tẹ gbogbo ẹ̀ wò níbo ló ti ń ṣẹlẹ̀ láti mọ̀ pé bó ṣe rí ní kò sí ibi tí inú yẹn ò ti lè ṣe tó bá jẹ́ a ṣe àpèjúwe bí nǹkan bíi méje àbí mẹ́jọ tó wà nínú ikùn yìí tó bá jẹ́ ti ẹ̀dọ̀ kíni apá àbáyé ibi tí mo fọwọ́ sí ló máa wà tó bá jẹ́ ti inú ni apá àbáyé tó bá jẹ́ ti èyí tí à ń pè ní appendix mi ò mọ̀ ní Yorùbá ọwọ́ ìsàlẹ̀ lápá ọ̀tún ló máa ń wà èyí mú kí àwa dókítà tàbí oníṣègùn ìlera láti mọ ibi tí nǹkan wà ó sì ní oríṣiríṣi àyẹ̀wò tá a máa ń ṣe pẹ̀lú ọwọ́ lásán pàápàá kì í ṣe èyí tá a máa lọ sí bẹ́ẹ̀ ni láti wò pé ń bo ló wà omi ìwà tó jẹ́ pé tá a bá tẹ̀ báyìí ìdódùn yẹn á ní kò dùn tá a bá mọ́wọ́ á dùn ó ní nǹkan tá à ń pè ó ní àwọn tó ń ṣe bẹ́ẹ̀ náà. ó dà tá a bá wò dáadáa tínú bá ń dùn yàn lọ́pọ̀lọpọ̀ gbà bóyá bí ká jẹun bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan lájẹjù ẹni àwọn abẹ́rẹ́ sí níbì yóò tún lọ yàgbẹ́ yóò tún bì àríyá inú yẹn ń kán mí o wọn á ní ọmọ mi yọ mọ mi kinní kan ṣe kinní kan níbo ni irú tinú ti yẹn bóyá bí ká máa bì ká máa yàgbẹ́ torí dáhùn pé ìgbà kan báyìí ó wọ́pọ̀ tí gbogbo ìjọba bẹ̀rẹ̀ sí ní sákiri pé ẹ má jẹ́ kélé yìí ó wọn ló tún máa ràn yín ṣùgbọ́n inú ni gbogbo ẹ̀ tí torí kì í ṣe egungun ẹsẹ̀ báwo nìyẹn ṣe máa ń ṣẹlẹ̀. ẹ ṣe àtọkùn tí èèyàn bá ń bì tó ń yàgbẹ́ èyí tó jẹ́ olórí ẹ̀ ni èyí tí arákùnrin wa dárúkọ ṣùgbọ́n àwa ò ní gbà pé àrùn onígbá méjì ní láì rí kòkòrò tó ń fa àrùn onígbá méjì. bẹ́ẹ̀ ni ẹ máa ń rí. àwọn máa ń rí tí àwọn aláyẹ̀wò. bẹ́ẹ̀ ni kì í ṣe nǹkan tá a lè fojú wọn á fi èròjà sí bẹ́ẹ̀ ni wọ́n á fi wò ó tá a bá rí nínú nǹkan tí ẹni òun bì àbí ìgbẹ́ tó yà á sọ pé àrùn onígbá méjì ni ṣùgbọ́n ọ̀nà míì wà tó jẹ́ pé ohun tá a bá jẹ tàbí tá a bá mu ṣé bó bá ṣe dé inú èyí táwa ń pè ní stomach yẹn kò lè jókòó ń bẹ̀. a kọjá sísàlẹ̀ tí gbogbo àwọn eléyìí pẹ̀lú kòkòrò wà nínú ìfun wa àti kékeré àti ńlá tó jẹ́ pé tí ó bá bá àwọn bíi wí tó fi di pé èèyàn ń bì ó ń ṣègbọ̀nsẹ̀. bẹ́ẹ̀ ni tá a bá wo eléyìí gbogbo àwọn eléyìí náà la lè wò ká wo nǹkan tó ń fà nínú wọn ó ṣẹlẹ̀ dáadáa tí ò sì ní jẹ́ àrùn onígbá méjì tàrùn onígbá méjì yẹn tiẹ̀ ṣe é mọ̀ dáadáa láti fi ẹ̀rọ wò. bẹ́ẹ̀ ni ìgbẹ́ tó máa ń yà
nísìnyí tó jẹ́ Ọ̀sẹ̀ kan pé pé bàbá pè nígbẹ́. ok ìgbésẹ̀ tó jẹ́ pé ìrẹsì àtòkè òkun wá ní láyé ìrẹsì ìgbìmọ̀ Abakaliki ìlú kan lẹ́gbẹ̀ẹ́ Aramọ̀kọ báyìí tá a bá fọ́ ní pé omi ẹ̀ tó jẹ́ Mílíkì. bẹ́ẹ̀ ni lédè òyìnbó à ń pè ní rice water stew bí ìgbẹ́ onígbá méjì ṣe máa ń rí yẹn tá a bá rí yẹn àti ẹ̀fẹ́ má nílò pé à ń ṣe àyẹ̀wò láti mọ̀ pé òun ni tólú ẹ̀ ló sì tún Ó dà, Tinubu bá bí. ẹni máa ń kọ̀ọ̀kan máa ń ṣẹlẹ̀ ẹnìyàn ní inú ń ru bojú òun á kàn ru wálẹ̀ kan irú ẹni bẹ́ẹ̀ lè dàkú irú ẹni bẹ́ẹ̀ ọwọ́ àtẹsẹ̀ lè pa á ní inú ń ru kí ló ń fa inú ríru. Inú ríru bojú ní àkọ́kọ́ ó lè jẹ́ oògùn tá a bá sọ oògùn Okay, side effects of drugs. bẹ́ẹ̀ ni nínú oògùn yìí ni ọtí wà bẹ́ẹ̀ ni lọtí ni. oògùn ni when we say alcohol if someone takes alcohol who is not used to taking alcohol Yes. or the one who takes alcohol In beyond excess. what he or she can pé inú rúbojú yìí can happen and in some there was a very bad incident in Nigeria. I don't know how many years ago. The immigration department wanted to recruit some people, people that have not been taking exercise regularly. We were lucky. I don't think anybody died in Ondo State, but all over Nigeria put together, Abuja, Sokoto, and Calabar, there were Some about 38 casualties. people here. When they run and the heart cannot cope, because it's not been a regular exercise to train the heart to be able to do it. That way. If the fellow stays suddenly, if we don't have someone to come to his or her aid, he can fall. Inú ríru bòyàn lójú, all of a sudden, and I still remember, yes, this is a very good example. I still remember as kids, we would turn round and round and round and then stop suddenly and the whole place starts turning. Yeah. Now, that sort of thing, bí inú ríru bòyàn lórí, nítorí náà oògùn ń fà á, àìṣe ìdárayá ní díẹ̀díẹ̀ kí ara ó mọ́ ó ń fà á. Ẹnu oògùn yẹn ni mo ti dárúkọ ọtí bẹ́ẹ̀ ni Àti àmójú o. àmujù àbí ẹni tí ò kì í mu rárá tó wá fẹ́ ṣe. Ló bá dìda. Ó dà ẹja ṣe bẹ̀lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń fa àwọn inú ríru wọ̀nyí. Kí lẹ rò pa wá lè máa ṣe tí inú òfin inú máa dùn wá? Àbí ó ti di dandan pé inú gbọ́dọ̀ dùn wá ni? Torí gbà yẹn lẹ sọ lẹ́ka ní kòkòrò wà ní gbogbo ìfun wa yẹn. Ṣé kò ṣeé ṣe ká ilé gbogbo kòkòrò yẹn lọ ni? Ṣó ní tí kòkòrò yẹn ń ṣe ń bẹ̀ ni? Ṣé ó ní nǹkan tá a máa ṣe? Ẹ ṣe àwọn kòkòrò tó wà ní gbogbo ara wa kì í ṣe pé àwọn kan wà tó jẹ́ pé fún àǹfààní ara ni Èyó. bẹ́ẹ̀ ni ó gbúdọ̀ wà nù. kì í ṣe pé ó gbúdọ̀ wà ńbẹ̀ ṣùgbọ́n pé ó wà ńbẹ̀ kò ṣe jàǹbá fún ara ìyẹn ni òfin dá pé irú kòkòrò tó wà lára mi tí ò ṣe mí ní nǹkan kan tí mi ò ní ibà tí mi ò ní tó bá bọ́ sí ara ẹlòmíì wàhálà lè dé títẹ ẹlòmíì bá bọ́ sí ara mi wàhálà lè dé nǹkan tá a nílò láti ṣe ni ìtọ́jú ara wa dáadáa lẹ́nu bíi tí ilẹ̀ mọ́dé yìí wọ́n rí ẹnìkan bóyá nínú ilé ẹ̀ ni o bóyá níbi iṣẹ́ ni o bóyá lójú ọ̀nà ni o bóyá ó wa mọ́tò ni o tá a ti gba èèyàn 3-4 lọ́wọ́ lónìí yìí a sì mọ nǹkan tí ó wà lọ́wọ́ ẹnìyẹn ọ̀pọ̀lọpọ̀ wa wà tó jẹ́ pé aṣọ pélébé tá à ń fi nu ara tá à ń fi nu imú ẹlòmíì ò ní tó bá fẹ́ sí gbàṣà ló máa sí gbogbo kìnìún á sì wà lọ́wọ́ ẹ̀ ó fi bọ̀yàn lọ́wọ́ ewu nìyẹn kò dáa tó ẹni tó fi bọ̀ lọ́wọ́ kì í ṣe pé àwọ̀ ọwọ́ ẹ̀ kòkòrò tó bá ṣe tá a lè fojú rí yẹn ó lè wà ńbẹ̀ nígbà ó sì fẹ́ ṣe ó nu ojú ẹ̀ pẹ̀lú ọwọ́ yẹn ó lè wọ ojú ìwà kí n máa ń lo ọ̀rọ̀ tí ò da ọ̀bùn míì wà àwọn tó ń kọwọ́ bọ ihò imú wọn ẹlòmíì sì wà tó bá jẹun bó mu mi lásán pàápàá mo fi yẹn ṣe ẹ̀fẹ̀ akọwọ́ sẹ́nu láti fi ha gbogbo àwọn nǹkan wọ̀nyí lédè òyìnbó he said these germs are some of them are symbiotic
they feed on things that go into the intestine and break them down and make them available for our use. But when we abuse them, we can abuse them by taking drugs, especially I'll continue to make alcohol. It could be some other drugs. It could be drugs that are good for the body that will not be okay for such living beings there. If they are destroyed, ibi tí ó ti yẹ kí oúnjẹ kó dúró tí ò bá dúró, ibi tó ti yẹ kó lọ geere tí ò bá lọ geere, gbogbo àwọn eléyìí ni. Ó dà bàbá tí ẹlòmíì bá jẹ ẹ̀wà láàárọ̀ kùtùkùtù àdánù ẹ̀, bí ẹlòmíì bá jẹ ẹ̀wà lálẹ́ inú á máa ta. Kí ni àwọn nǹkan tó ń fa irú nǹkan bíi? Kẹ́ tó máa dáhùn ìbéèrè Káyọ̀dé yẹn bóyá kẹ́ tún lè mú papọ̀, torí ó ti sọ bí ẹni pé kí ẹ ṣàlàyé sí àwọn nǹkan tó ń fa inú yàtọ̀ sí oúnjẹ, kí ló tún lè fa, ẹ ti sọ̀rọ̀ oògùn, ẹ ti sọ̀rọ̀ oúnjẹ, ṣé nǹkan míì tún wà tó tún lè fa disorder nínú yìí gangan, bóyá àti ẹ̀jogún bá ní àbí àwọn nǹkan míì wà náà ní inú máa ń dùn wọ́n lé wọn ni o, bó ṣe wà náà nìyẹn. Kí làwọn nǹkan tó ń fa, ẹ bá wa yànnà náà dáadáa. Ẹ ṣeun. Nǹkan kan tó wà tó jẹ́ kárí ayé, which you can call universal, òun ni olóyìnbó ń pè ní trauma. Tí n bá fi ọwọ́ gbá ẹnìkan nínú báyìí yóò jẹ́ ọwọ́ mọ́nú. Ok, ká wo àwọn tó ń ja ìjàkadì àbí àwọn tó ń jẹ̀ṣẹ́. Kan tó wà tá ń pè ní mixed, wọ́n á fọwọ́ gbà, wọ́n á fẹsẹ̀ gbà. Nǹkan tàbí ìjàmbá òun ṣe ti mọ́tò nìkan, ẹni tó ṣubú, mo ní àpẹẹrẹ kan ó ṣe pàtàkì tó jẹ́ pé ó fi inú gbá nǹkan. Níbi ọdún díẹ̀ sẹ́yìn mo ní ẹnìkan tó wá fún ìtọ́jú, nígbà tí a wò mo rí pé appendix yẹn ló ṣe, mo ṣe àwọn èèyàn wa wọn ò fẹ́ olóhùn á sì lọ́ọ́ lé àfún ní oògùn pé kó lọ. Nígbà tí ó di òru níbi aago kan ó padà wá, inú yẹn ti wá ń dùn púpọ̀ jù, àwa ní láti múra láti ṣe appendix yẹn. Wọn ò jẹ́wọ́ fún mi nǹkan tó ṣẹlẹ̀, òun àti ìyàwó ẹ̀ ló wá, kì í ṣe ọmọdé o. Nígbà tí a máa ṣe iṣẹ́ abẹ yẹn, mo ní láti pe ọ̀rẹ́ mi kan lórí iṣẹ́ abẹ pé kó tètè sáré máa bọ̀ kó wá darapọ̀ mọ́ mi láti wò. Ìgbà yẹn náà ṣẹ̀wá, á ti ṣiṣẹ́ abẹ yẹn tán ló ṣẹ̀wá jẹ́wọ́ pé abẹ́rẹ́ tó gbà lálẹ́ àná ó sì ń ṣe ojú ẹ̀ wúyúwúyú. Nígbà tó fẹ́ dìde lóru láti lọ tọ̀, ó ṣubú, ó fi inú yẹn gbá nǹkan, ibi ẹ̀dọ̀ kí yẹn ló fi gbá nǹkan tẹ́jẹ̀ ń ṣe ń bẹ̀. Eléyìí sì wà nínú ìjẹ́wọ́ agbára Ọlọ́run tèmi. Ọjọ́ tó jẹ́ ọjọ́ àná ọjọ́ yẹn ni ọ̀rẹ́ mi kan oníṣègùn tó dé láti ìlú òyìnbó tí mo bí, mo ní ẹnìkan tó wá fún ìtọ́jú, ẹ̀jẹ̀ ń jáde níbi gọ́ọ̀mù ẹ̀, kò sì ṣe é rán, àwa fún mi ní kinní yẹn pé tí n bá kàn fi lẹ̀ báyìí pé ó máa dá dúró, òun la fi síbi ẹ̀dọ̀ kí yẹn. Mo sọ fún ìyàwó ẹ̀ pé a ṣe kinní yẹn o, pé ṣùgbọ́n tí ó bá di ilẹ̀ mọ́ tó bá ṣe rí bẹ́ẹ̀ títí ọ̀sán pé a máa pé kó máa lọ UCH. Èyí tí mò ń sọ yìí ti lé lógún ọdún. Nǹkan tí mo fi sọ eléyìí ni pé tí a bá gbá inú kò síbi tí ò ti lè dùn yàn, ìyẹn bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ nípa àjogúnbá, nǹkan kan wà Ọlọ́run wa àbí ẹ̀dá tó dá wa dáadáa ló ń ṣe. Inú yẹn ibi èyí tá à ń pè ní stomach tó jẹ́ inú yẹn ó ní bó ṣe rí. Tá a bá wò ó nínú àwòrán, ẹ̀dá kan bá wa gbàwòrán yẹn sí padà. Bó ṣe ṣe kọ̀rọ̀dọ̀ tí mo ní pé ó rí bí ẹ̀wà, òun ló wà lókè yẹn. Ó lè yíjú po níbòmíì dípò bó ṣe wà yìí báyìí, ibi tí wọ́n kọ nǹkan sí lọ́wọ́ yóò dáa fún yín. Apá ọ̀tún wa níbi tí ó ṣe kọ̀rọ̀dọ̀ yìí ó lè yíjú po sí bẹ́ẹ̀ ni kó jẹ́ pé bó ṣe rí nìyẹn. Àwọn ìfun tó wà nísàlẹ̀ bó ṣe rí, mo sọ fún àwọn pé tàbá rí ti èèyàn rí, àrí ti ewúrẹ́, àrí ti màálù, àwọn nǹkan kan ń mú mọ́lẹ̀ tó jẹ́ pé kò jẹ́ kó kàn máa yípo.
tí irú nǹkan tó bá mu mọ́lẹ̀ yẹn tó bá gùn jù ó lè yí ní èdè òyìnbó àti ti kìíní à ń pè ní torsion tó jẹ́ pé ó máa lọ tí yóò àbá yí padà pẹ̀lú iṣẹ́ abẹ ó lè pa olúwẹ̀ abẹ̀rẹ̀ sí ní bì nígbò bá yá kò ní rí gbẹ́yà ẹlòmíì lè wà lé korí kí nìyẹn ò lè lọ sísàlẹ̀ mọ́ tó yẹ kó rìn ìyẹn lè fà á àwọn ọmọ kéékèèké tó tún ṣe tó bá nítọ́jú tó dáa dípò oúnjẹ tó dáa nǹkan kan tó ní aràn nínú tó pọ̀ ó lè dí ọ̀nà ibi tí oúnjẹ gbà yẹn láti ìfun kékeré lọ sí ńlá wọn bá nílé yàgbẹ́ ikùn ó ta ń di irú yẹn náà lè ṣẹlẹ̀ ìkan wà táwọn èèyàn wa máa ń pè ní akàn inú ó wọ́pọ̀ lára àwọn ọmọ tí ò bá nítọ́jú tó dáa apá òsì báyìí ló wà ó tiẹ̀ máa ń farahàn dáadáa táàrí tó ṣe òun là ń pè ní spleen òun ló máa ń tọ́jú àwọn ẹ̀jẹ̀ tí ò bá ṣe ẹ̀jẹ̀ ara wa ṣé a kàn máa ń rí ẹ̀jẹ̀ tó ń ṣàn ní oríṣiríṣi nǹkan ló wà ń bẹ̀ èyí tó jẹ́ pupa ń bẹ̀ ọgọ́fà ọjọ́ ló lè lò lẹ́yìn ọgọ́fà ọjọ́ ara èyí tá à ń pè ní akànnù yìí ló máa ń ṣe àwọn ọmọ tó bá ní arúmọléegun wọ́n ní wàhálà yìí púpọ̀ tó jẹ́ pé akànnù yìí á wá tóbi ju bó ṣe yẹ lọ ìyẹn náà ó ń fa nǹkan a ti sọ díẹ̀ nípa ti appendix tó jẹ́ pé kòkòrò ni èyí tó wá ṣe bàbá ńlá ẹ̀ tí ọ̀sẹ̀ ni pé jẹjẹrẹ kò sí ẹ̀yà ara tí jẹjẹrẹ ò ti lè ṣẹlẹ̀. That's cancer? Yes, you can have cancer of the stomach, you can have cancer of the rectum, you can have cancer of gbogbo yẹn ló wà so gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lè fa. irú oúnjẹ ẹ̀wà Káyọ̀dé tó sọ nǹkan kí ló ń fà náà. àtẹ́rìtì ẹ̀wà yẹn àwọn kì í ṣe oníṣègùn àwọn tó. It's only the beans but tó bá jẹ èkuru it doesn't happen tó bá jẹ àkàrà but okay that reminds me of the ulcer especially stomach ulcer almost all fried food cause pain. You can eat plantain but you must not eat dodo or the stomach also sees boli as fried food. You can't eat akara. Fried yam too. Yes, roasted yam. Roasted yam too. Yeah. All those ones are saying they cause I don't know the active thing in ewa that causes that. A lot of people complain about it. And what happens to be in those days, so not now. The cheapest form of it's very costly now. 5,000 naira. I was even making a joke that even from my secondary school, that I'm on different parts of food. But if you want to study, okay, we have the carnivore that eats flesh, we have the omnivore, and we belong to the omnivore that eats anything. They come and study me. There's nothing I eat that affects me. Unless I don't want to. You are lucky. Very, very. It's grace. Very, very. Yes, it is. Very, very. Some people cannot eat particular types of food because. Now, come I discovered recently, tí bá ti jẹ ẹ̀bà àti ẹ̀fọ́ green yẹn. Yeah. Inú máa ta mi throughout. It's not unlikely that there will be a combination of both. Even medically. Ẹ̀bà, mo wá wò pé ẹ̀fọ́. But tí bá fi ẹ̀fọ́ yẹn jẹ rice, kò ní problem. Yeah. Tí bá fi jẹ, tí bá ṣe iṣu pẹ̀lú ẹ̀fọ́, kò ní problem. But if it is that gàrí ẹ̀bà yẹn,
and kin. One thing is a pity I never discovered this in the medical school. My first son reacts to the injection that is given to avert reactions. Phenergan, he reacts to it. And it's given to avert reaction. Makini mayuyan lara. But so definitely only mo lore kan tó bá gba kíní yẹn. He has a son now that also reacts to it. So then hereditary. It wasn't in me. Ó lè jẹ́ grandfather yín ló wà lára. Ta ló mọ̀? Ìyẹn ò sì gba abẹ́rẹ́ rí. Then as a kid, up to the time he grew, he took his chloroquine injection with that phenergan. And àwa kan rè tá bá take ẹ sà. Ẹyin mo lè yá wèrè. I ask people, do you react to it? I don't go there because it's terrible. In fact, mọ́mí mi ò mọ̀ wípé kí ní sá. Mo lọ lò ní. Mo gba abẹ́rẹ́. The armpit, the groin. Orí ẹ ibi àtẹ orí. No. And you know one thing, ló dẹ̀ dàbí ẹni pé ó kápá malaria yẹn. For me, it's still the best. I have a colleague that has never agreed with me. We don't have to argue. It's in practice. He doesn't use chloroquine. Non-use of chloroquine started from Tanzania because they have malaria-resistant. I think in Nigeria, 5-10 years later, it came. And it might also be a gimmick. We will not know of it until under 15, 20, 30 years. Where the new anti-malaria, where one fi chloroquine and all sínú. No, so that they can sell. Sell their For example, you know that fancy house in the market. It's a weak anti-malaria. It still works. Okay, that's why they give it to pregnant women. Yes, give 2 doses. And and then how many pregnant women? One produce the country okay. We are very, very uneducated in Nigeria. Okay. And ó kàn ṣe pé kò yẹ kí n béèrè kí n dárúkọ ẹ torí normally sà àwọn inú kan wà tó bá ń dùn yàn tó bá lè lo andrew liver salt yẹn wọn bí dáàdi ẹ̀dá ó máa lọ ṣáà ni. Andrew liver salt it produces the gas don't produce open a lot of things, and it's not just an ordinary gas. Big but to quiet, like when the light went off, and if it were to be off for 3 minutes, we will feel a little bit uncomfortable here. Yes. And then when the light comes, the AC starts working. Every way will be comfortable. It works like that. But in a way, there is a block which could be of so many things in the intestine, and then someone takes Andrew liver salt. Andrew liver salt will produce the gas, and the place will be bloated, and the pain will be the pain will be more if it cannot go through. For example, the one I mentioned briefly, saying intestine twist by, and then the surgery is to reverse it and then fix it in a way. I have a friend that one they gave birth and the intestine baby low. Yeah. But in that time, first operation, the baby couldn't make it. One no better. If they are because one on drugs and blah blah blah. If they have a pediatric surgeon, they will do it fine. We have our gato that was there. Okay, that was.
Make una no vex. This one na Nigeria we dey. I dey tell una all the time. Sometimes if you just dey go smooth like that, if no break, watch out. That one side. Baba Doki, we were like discussing, talking about this stomach and the beans matter, blah blah blah. Abeg make we finish that one so that ẹwà yìí tó kàn máa ń tàyàn dùnyàn nínú ẹlòmíì ayé àjẹ báyìí àfi kó máa lọ ilé ìgbọ̀nsẹ̀ léraléra. ẹlòmíì gan máa jẹ́ kò ní lè sùn. I laid this on the doorpost of scientists, especially, and the nutritionalists. They should. It is true. It's not just a vague saying. Yeah, a lot of people complain of this pain, especially in the chest when they eat beans. And the thing that baffles me, which shows, is that if such individuals eat akara, mai, ekuru, they don't feel that way. But is there anything in the beans that causes it? Scientists should investigate into this. It is a true talk. And like we mentioned off camera, there are individuals that don't feel anything. They eat all of this and nothing happens. And that's the way we were made. Thank you. Okay, before we let you go. Mo ní ìbéèrè kan tó yẹ pé à ń sọ náà lẹ́yìn ìsìn. Ẹlòmíì wà pé wọ́n ní ìfun ẹ̀ lọ́pọ̀. Kí ló ń lọ ìfun pọ̀? Ìfun tọ́lọ́run ti tò síbẹ̀. Àwọn dókítà wọn wá ṣàyẹ̀wò wọn ní ìfun eléyìí ti lọ́pọ̀ àfi tá a bá ṣe abẹ láti tó dáadáa. Pẹ̀lú bí wọ́n ṣe sọ yẹn, ẹ̀jẹ̀ tún sọ̀kan tó lè pa lẹ́rìn àwọn bàbá wa ìyá wa pé tó bá rí ọmọ tí ò jáfáfá ànífò eléyìí ti lọ́pọ̀ kì í ṣe irú nǹkan tá à ń sọ nìyẹn. Ṣe rí ìfun wa yẹn bó ṣe rí, màá tún sọ bí ẹ̀kejì ẹ̀kẹta ní àárọ̀ yìí. Tábà rí ìfun tèèyàn rí, àrí ti màálù, àrí ti ewúrẹ́, bó ṣe rí wọ́rọ̀wọ̀rọ̀ tó wà yẹn, àwọn nǹkan kan kéékèèké ṣe tẹ́ bá gbé síta, ó mú un dúró tó jẹ́ pé kò kàn jẹ́ kó máa yí lọ ibi tá a wà lápá òkè yìí kó wá sísàlẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó mú dúró yìí omi ó lè gùn ju bó ṣe yẹ lọ kó jẹ́ kó yí. Ẹni mò ń tẹnu mọ́ oúnjẹ, inú là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, oúnjẹ tá a sì ń jẹ ibẹ̀ ló ń lọ. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé tá a bá jẹ sínú tàbí tá a bá mu, á mú kí inú wa a máa wo inú kíkùn. Ẹlòmíì bí a ṣe wà yìí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò yìí, inú kálukú ń kùn pẹ̀ kò ṣe, ṣùgbọ́n tó bá di pé èèyàn méjì mẹ́ta jókòó, à ń gbọ́ tínú ẹnìkan kò tó dún kọ́rọ́rọ́ nǹkan kan ṣẹlẹ̀. Bí ó ṣe ń yí yẹn ó pọ̀ jù, eléyìí lè mú kí ìfun ó lọ. Mo sì sọ lẹ́ẹ̀kan, àwọn ọmọdé tí wọ́n nítọ́jú dáadáa fún oúnjẹ tó ń jẹ tó ń ní aràn nínú, àwọn nǹkan kan wà lára. Aràn tún lè mú kí ìfun yẹn lọ. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan kan wà nínú lára aràn tó jẹ́ pé ó mú kí ìfun ó yí ju bó ṣe yẹ lọ. Ó lè jẹ́ kí ìfun ó lọ. Àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ nílẹ̀. Kí ẹ tó lọ bí ọjọ́ mélòó ló yẹ ká máa lo àwọn oògùn aràn, torí wọ́n ní aràn ló ń dá ẹ láàmú, ló jẹ́ kí inú máa dùn ẹ̀yẹn lọ lóògùn aràn wọ́n ló níye ìgbà tó yẹ ká máa lo oògùn aràn. Kí n sọ dáadáa, ẹ mọ́ ṣì mí gbọ́ o. Ẹni tí ó bá ní ìmọ́tótó tó dáa, mi ò mọ̀ bóyá àgbálùmọ̀ ti lọ báyìí, bá àgbálùmọ̀ ti ẹ̀ lọ, ọsàn wà ń ta, ìbẹ́pẹ wà ń ta, gbogbo àwọn èso yẹn, gbogbo bí ta ti ń já wọn, bẹ́ẹ̀ ni àmọ́rú omi. Àwọn kan tipẹ́tipẹ́ báyìí láti yẹ ọdún díẹ̀ ni pé à ń bẹ ìbẹ́pẹ, wọ́n fi sínú ọ̀rá tán tà, àmọ́ omi tán fi ṣàn wọ́n. Àwa ṣe kó lè wọ̀nyàn lórí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn kinní yìí tá a bá tọ́jú ẹ̀ dáadáa á jẹ́ kí aràn ó wọ̀ ọ̀yàn lára. Mo mọ ẹlẹgbẹ́ mi kan tó jẹ́ pé ó fọwọ́ sọ̀yà, àjọ jẹ́ ọmọléèwé gẹ́gẹ́ bí iléèwé dókítà, pé títí bí ó ṣe dà ipò òun ò lo oògùn aràn fáwọn ọmọ òun rí, nítorí pé kò sí bọ́n ṣe fẹ́ kó aràn. Ṣùgbọ́n àwọn tó ní ẹ̀ẹ̀kan lóṣù mẹ́fà, tá a bá lò ó fún ọmọ ní ẹ̀ẹ̀méjì lọ́dún ó dáa. Ṣùgbọ́n tá a bá lò ó lẹ́ẹ̀méjì lọ́dún tọ́mọ ò ya aràn, oríṣiríṣi oògùn ló wà,
mi àti pa. bẹ́ẹ̀ ni èmi kì í tẹ̀ ṣe pé pípa ìkan wà mi ò fẹ́ dárúkọ ẹ̀ jẹ́ pé ó máa ń lọ aràn yẹn nínú ni. torí láyé ìgbà tá a kéré yẹn tá bá fún wa lóògùn tá bá ti lè yá báyìí á wà sá lọ. ó sì ń ṣẹlẹ̀ ní báyìí torí ó ń ba àwọn míì lẹ́rù pé àbọ̀mọdé lẹ́rù. àgbà gan bá lẹ́rù. ẹlòmíín sì wà tó jẹ́ pé wọ́n máa ń bi aràn torí ìdàgbà aràn èyí tó wọ́pọ̀ tá a máa ń rí tó ń lọ́pọ̀ yẹn ó yí káàkiri ara tó jẹ́ pé ó ń dé inú tó ń wá sí ọ̀nà ọ̀fun kó tó di pé ó tó padà sísàlẹ̀. ó dà pé ọ̀rọ̀ aràn yìí ọjọ́ míì lọ́jọ́ rí lọ́jọ́ títí ẹ̀ torí ó dà pé ẹ̀sìnkú ó ti ń dàgbà díẹ̀. ìmọ́tótó ilé wa kó gbogbo ẹ̀ sí pé a gbọ́dọ̀ ṣe ìmọ́tótó dáadáa ká lè tọ́jú oúnjẹ tá a bá ń jẹ ẹ ṣé tó ẹ̀yin èèyàn wa a máa dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ gbọ́ wa lónìí lórí ètò àwọn ohun tó ń fa tínú fi ń dùn wá lóríṣiríṣi àwọn tàdé lè sáré ṣe pápápá wọn tínú bá ń dùn ẹjú tó wá gbá dókítà lọ oríṣiríṣi nǹkan ló lè máa ṣe láwẹ́láwẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá Aládésòrú dókítà wa ẹ ṣé sà ẹ ṣeun lóòótọ́ a dúpẹ́ ẹ ṣeun ẹ já lọ sí òdì kejì lọ́hùn à ń bọ̀. Every time I know it's me, every time I provide for me, every time I love me, every time I will have mercy upon whom I will have mercy. God says the word of God. We are asking for the Spirit of God to baptize us with His blessing from on